Tọ́jú ìwà rẹ. Tọ́jú ìwà rẹ, ọ̀rẹ́ mi. Ọlá á máa ṣí lọ nílé ẹni. Ẹwà á sì ti ipa ẹ̀san di ohun àbùkù. Olówó òní ń di olùṣíbódọ̀la. Ṣùgbọ́n ìwà ní fúnni ní iyì tí kìí tán títí. Owó kò jẹ́ nǹkan fúnni. Ìwà lẹwà ọmọ ènìyàn. Ṣé bí ìgbì òkun tí ń rọ́ gìrìrì tí kìí dúró jẹ́jẹ́ rárá ni ọlá máa ń ṣí kiri lọ́jọ́ gbogbo. Ṣùgbọ́n ìwà ní múni níyì tí a kìí tẹ́ títí. Táyé máa ń fẹ́ni dọjọ́ ikú ẹni. Dákun, múra sí iṣẹ́ rere ní ṣíṣe. Bí o lówó, bí o kò ní ìwà, ńkọ́? Ta ní jẹ́ gbára lé ọ bá ṣohun rere? Bí o sì jẹ́ obìnrin rọ̀gbọ̀dọ̀, bí o bá jìnnà sí ìwà tí ẹ̀dá ń fẹ́, ta ní jẹ́ fẹ́ ọ sílé bí aya? Tàbí bí o jẹ́ oníjìbìtì ènìyàn, bí o tilẹ̀ mọ ẹ̀kọ́ àmọ̀dájú, ta ní jẹ́ gbéṣẹ́ ajé fún ọ ṣe? Tọ́jú ìwà rẹ, ọ̀rẹ́ mi. Ìwà kò sí, ẹ̀kọ́ dègbé. Gbogbo ayé ní fẹ́ ọmọ tó bá jẹ́ ẹni rere.